Abigail Wálé Ọlá. n tó bíi ọmọ ọdún mélòó wa. Mo tẹ dàgbà lẹ́gbẹ̀ẹ́ bàbá Joseph Kódélẹ̀. Ayọ̀délé Babalọ́lá. Lókè Òòyè. Gbẹ̀lẹ̀ yèmí wo sọ̀rọ̀ mọ́ mi lọ. Ìmọ̀ lọ ìgbẹ̀lẹ̀ ọ̀rọ̀ àbòmíyá. Ìgbẹ̀lẹ̀ bí sẹ́ni mo fẹ́ mú mi lọ sọ́hún. Níbi èyí gbọ́dọ̀ ọdẹ́bẹ̀. Gbẹ̀lẹ̀ bí ọ̀yà wa jẹ́ ẹ̀rọ bí ìhàn ọmọ rẹ̀ ọmọ bí ìyìn rẹ̀. Àwọn ya wa jẹ́ kó ìhàn rà lọ títí. Ṣé ọmọ ẹ̀yìn Igbó Èyé? Àwọn bí ọ̀yà wa jẹ́ kó ra ṣe títí. Ìtọ̀mọ̀gbọ́n ni hàn. Kì í ṣe títì ní Ẹ̀fọ̀n níbẹ̀. Kàn ṣe láti Igbó Èyé bọ̀lẹ́ láti bọ̀ á sọ̀nà Ẹ̀fọ̀n. Gbẹ̀dùn bí àwọn èèyàn ọmọ rẹ̀ gbẹ̀dùn bí ọwọ́ ẹ̀jẹ̀ lé wọn lórí kan yà gbé kẹlá kí n ṣe títí. Ta ni Èyé Igbó Èyé yẹn gangan? Ibo ló ti aṣọ́mọ Ẹ̀fọ̀n ni? Olésà ni ìsá òbí nílẹ̀ṣà ibẹ̀ lọ́tẹ̀ á sẹ́fọ̀n. Ìyàn ọmọ rẹ̀ dé ìpọ̀lẹ́fọ̀n bí mo ṣe gbọ́ àwọn èèyàn ọmọ rẹ̀ pọ̀lẹ́fọ̀n kó bí sẹ́fọ̀n kan bí ṣìgbé. Èyé Igbó Èyé ṣó lọ́kọ ni? Sẹ́fọ̀n ló mú di èyí lọ́kàn. Ó tún Iléṣà lọ́yà bá a ṣe ayé níbẹ̀. Ọmọ Iléṣà náà pé ìsá òbí náà bí òun gbégbé Iléṣà òbí nílẹ̀ṣà. Àwọn mélòó ni wọ́n jọ ń gbé níbi Igbó Èyé yẹn? Ìyẹn ọmọ èyí rẹ̀ náà ìyẹn ọmọ rẹ̀ kókó mọ́lé ìyẹn náà jẹ́ àgbẹ̀ bẹ́ẹ̀ ìyẹn ọmọ rẹ̀ bí bó ṣe bọ̀bá kò ṣe kó ìrábìlẹ̀ yìí báà náà lè rí ṣé ọmọ yẹn ọmọ rẹ̀ láàlẹ́bẹ̀ lọ́dọ̀ rẹ̀. Ṣé èèyàn ni Èyé Igbó Èyé ni àbẹ́bọra ni? Ẹbọra ni sọ nìyẹn ẹbọra ni. Lẹ́gbọ̀n bíi kàn yáyé bọ́líbẹ̀ gbẹ̀nà bí ó bí ọmọ ń pọ̀ lẹ́fọ̀n gbẹ̀nà dá kurukuru bólẹ̀ ẹ̀jẹ̀ rí bí yìnbọn sẹ́fọ̀n. Ṣé Èyé Igbó Èyé ni ò jẹ́ kán ráyè yìnbọn sẹ́fọ̀n nígbà ogun? Bẹ́ẹ̀ni ìgbìmọ̀ rí ẹ̀jẹ̀ ráyè yìnbọn sẹ́fọ̀n. Kí ló dé tó fi jẹ́ pé àwọn nìkan náà ń gbé ní orí òkè ibi tí wọ́n wà yẹn nígbà yẹn? Ẹ̀sùn mọ́lẹ̀ èrìà ó mọ́lẹ̀ ní ṣe ọ̀nìyàn bíi ti àwọn mọ́lẹ̀ ní. Ṣé lóòótọ́ ni wọn kì í gé igi ní inú Igbó Èyé nígbà náà? Lẹ́tì bá kàn gégi lébẹ̀ rí wọ́n ti gégi ní ìṣèbọ̀tẹ̀ dáyé lébẹ̀ rí. Kí ló dé tí wọ́n fi ń gégi ń bẹ̀? Ó mọ́lẹ̀ tẹ̀ lébẹ̀ wọn náà ó mọ́lẹ̀ ní ó mọ́lẹ̀ ní ebẹ̀. Ṣé Èyé Igbó Èyé yẹn ṣì wà ń bẹ̀ àbó ti kúrò? Kọ́ba níṣẹ́ ògégi kọ́ba sì ti kó ní mẹ́rin báyà ó sì ti kó lébẹ̀ gbọ̀n gégi kó ti bínú kó lébẹ̀. Èyí tó túmọ̀ sí pé Èyé Igbó Èyé kì í ṣe èèyàn lásán bíi tiwa. Èyí ẹbọra ìtọ́ rẹ̀ tí mo gbọ́ mo bí sí ní bí ìsá òbí lọ́ta sí ẹ̀fọ́ sọ nìyẹn bí ìta. Ìsá rẹ̀ kàn bá lẹ́kọ̀ọ́ bá lárí òyìnbí àrìkọ́ bá lọ síbẹ̀ aṣọ rẹ̀ kàn án pọ́sá ẹ̀sọ́ ni ẹ̀gbọ́n òdì sójú. Ó dẹ̀ máa sáṣọ. Àwọn yá pọ́sọ rẹ̀ létí àrìgbó àárín náà sọ sí orí ìkoríko síbẹ̀. Kò dẹ̀ séèyàn tó máa ká aṣọ yẹn lọ. Òun láàkáwò rẹ̀ nígbà bá yá mo tẹ̀kárẹ̀ rẹ̀ yá káwò rẹ̀. Wọ́n ní pé wọ́n ń sọ̀rọ̀ gan ṣùgbọ́n wọn kì í máa ń rí. Ọdún bá a má jìyẹ kù bá bó ṣe é bọ̀ bá kọ́ bá tẹ mú pọ̀ á pò lérí èrù rẹ̀ ọ̀hún ọ̀làjìyẹ ìwọ náà ṣe mú àbọ̀ alẹ́ wàá yá sí. Wọ́n máa ń fúnyàn ládìyẹ sí. Fúnni. Ṣé tán bá fúnyàn ládìyẹ sí ṣé wọn kì í máa fi ń gbódìdí èèyàn lọ́wọ́ èèyàn? Ẹgbàá ni ẹgbọmọ lọ́wọ́ ni. Ṣádìyẹ nìkan ló máa ń fúnyàn kì í fúnyàn ní nǹkan míì sí. Fúnni lọ́mọ ìwé sí mi orí ìran bá ọ̀bẹ náà ọ̀tẹ̀ ọyọ́ ẹ̀bẹ̀ náà tẹ̀ á kan yáyẹ tìlú mi èmi nígbà ọmọ ògbódè ọ̀hún ni mèrè. Ọmọ Igbó Èyé yẹn náà ni. Bẹ́ẹ̀ni ibẹ̀ ni ẹ̀wọ̀n lọ fún èyí mi ní ilé mi. Ọ̀dọ̀ Èyé Igbó Èyé ni ìyá yín ti tọrọ yín. Bẹ́ẹ̀ni. Ṣebí wọ́n sọ pé ọmọ tí wọ́n bá ti tọrọ lọ́wọ́ ìmọ̀lẹ̀ tàbí òòṣà wípé irú ọmọ yẹn kì í pẹ́ láyé, kí ló dé tẹ́ fi wá dàgbà tó yìí? Ọ̀rọ̀ náà pa ẹnà àpòrọ̀ ẹ pẹ́ láyé lẹ́yìn rẹ̀ gan èmi gan títí bí ọmọ Èyé ògbóró pẹ̀lú léyé wọn kó sì gbọ́n ṣe kàn án ṣe wulẹ̀ ibẹ̀ mú bí ewu ẹgbẹ́ lọ sí. Bẹ́ẹ̀ fún ni lọ́mọ. A jẹ́ pé ẹlẹ́gbẹ́ lẹ́yìn gan. Bẹ́ẹ̀ni. Irú ẹgbẹ́ wo?
ìyálóde ni mí ìyálóde. nínú ẹgbẹ́ yín. ìyálóde ni mí. ẹ̀gbọ́n bí kan bí mi gbẹ̀nà bí mẹ́ẹ̀ẹ́dọ́ra wẹ́lẹ́wẹ́lẹ́ gbẹ̀nà bí èyí mi àwọn kéye mi àwọn èyí olóòṣà àwọn kéye mi lọ sí olókè ilé ìyè tó gbé mi pọ̀ yìí lọ ká ẹ má sọ ká ẹ mọ́ jẹ́ sí mi ká ẹ kọ̀ mí mo yan ti débẹ̀ lọ bí ìyálóde ni ìyálóde ni olórí ẹgbẹ́ ni. olórí ẹgbẹ́ ló ń jẹ́ ìyálóde. bẹ́ẹ̀ni. ẹ̀yin ò dẹ̀ mọ̀ pé olórí ẹgbẹ́ ni yín nígbà tẹ́ wà. lẹ́gbìmọ̀ tàbí kékeré ni lẹ́gbìmọ̀ tàbí ọmọ ìjọ mẹ́ẹ̀ẹ́gbàá náà ìbéèrè lẹ́gbìmọ̀ ti ìyálóde. ọmọ ọjọ́ mẹ́wàá péré nígbà tẹ́ ti dolórí ẹgbẹ́ gẹ́gẹ́ bí ìyálóde. bẹ́ẹ̀ni ọmọ ṣètẹ́kẹ́gbẹ́ mi ká ọmọ tèmi gan tètè jẹ mọ́ níjàmbá. ó ti jẹ olórí ẹgbẹ́ náà. bẹ́ẹ̀ni. a jẹ́ pé olórí ẹgbẹ́ tó bí olórí ẹgbẹ́ ni. bẹ́ẹ̀ni. mo ti rí ìwúlẹ̀. bó o ní ẹ ṣe wá ń kó ẹgbẹ́ yín yẹn jọ tí ò fi tú. ọ̀rọ̀ ṣe ò ní bẹ́ẹ̀ ṣe bí mo ṣe rí tòmóró tèmi jẹ́ lẹ́gùn mo kún wọn ká bí ọjọ́ òní bá ayé bí àjò lọ sóde. ẹ̀gbọ́n ìdààmú ọmọdé ẹ ti pẹ́ gan tòmọ́tì ẹgbẹ́ wọn nú. ṣé torí pé àgbà ti dé. ọ̀rọ̀ kọ́bádà kan ni mo bímọ kí àjòjàjò ẹgbẹ́ ìmọ̀ yẹn náà. ìyẹn ló fi wá bímọ. mo ti bímọ. ṣé torí pé ẹ ń ṣẹgbẹ́ yẹn ni ò jẹ́ kẹ́ bímọ ńgbà náà. ọmọ kékeré ni mèrè níbẹ̀ ọmọ róbótó nìyí. nígbà bí ìyálóde ìmọ̀lẹ́ o ìyẹ̀yẹ̀ àwọn èyí olórí ìsàlẹ̀ráyọ̀ òun ló kéye mi ìyá mọ́jà sọ́mọ kan jẹ́ ọmọ pẹ̀lú gbé èyí mo ti débẹ̀ lórí ìyálóde ni. kí ló dé tó fi ń di ẹrù ẹgbẹ́. bí àwọn oníbàṣẹ bèrè oníbàṣẹ ẹgbẹ́ kọ́ ti di ìyálóde látọ̀ fún wa ìmúná di ìlú ẹgbẹ́ ń. kí làwọn nǹkan tó fi máa ń di ìlú ẹgbẹ́. ẹ̀pà èrèké àádó gbọ̀nsẹ̀ dire ní ara àwọ̀ kẹ́hìn di sí àgbẹ̀kọ́ lẹ́yìn odùgbò lọ́hùn bàbá dọ́hùn àgbà àgbẹ̀kọ́ kọ́jú. ṣé òkè igbó ìyé nìkan làwọn ẹlẹ́gbẹ́ ti máa ń. bẹ́ẹ̀ ni. kò síbòmí ìmọ̀lẹ́ fún yín. mo mọ ẹlẹ́kọ́ tí a lè òkè àmú. méjì ni. àmọ́ lọ́wọ́ báyìí òkè igbó ìyé ni wọ́n máa ń di ẹrù ẹgbẹ́ lọ. bẹ́ẹ̀ ni. làwọn tí wọ́n bá fẹ́ ṣe sin òòṣà ibẹ̀ ni wọ́n máa ń lọ. ẹ̀ẹ̀kan bá sọ lọ́dún wọn ṣe bèrè òkè ògbé yìí náà di ìrànjú. ọ̀mìnira agbọ́kẹ́kọ̀ọ́ lẹ́yìn ọ̀mìnira tí yẹ́ ṣe àwọ̀ ebi ìyé tèmi bá ọmọ mi kàn ọlọ́run ní obìnrin ní òkè olóye páànù ó gbọ́dọ̀ bí e kàn ọ̀rọ̀ àlẹ́mọ́díà òun la mi di ìlú ẹgbẹ́ rẹ̀ lọ síbẹ̀. bó ti rí gan ni. ó dà ṣé ó ṣeé ṣe kí èèyàn jẹ́ ẹlẹ́gbẹ́ kó dẹ̀ tún kúrò nínú ẹgbẹ́ kó dẹ̀ fúnra ẹ̀ kúrò nínú ẹgbẹ́. ààrẹ ṣeéṣe ọdọọrùn nígbà bá tó dọrùn ni ọbọ ẹgbẹ́ rẹ̀ ṣe jọ láyé náà láàjọ lọ́hùn ọjọ́ bá tẹ̀sẹ̀ lẹ́gbẹ́. bí wọ́n ṣe ń kó ẹgbẹ́ jọ láyé náà láti máa kó jọ lọ́rùn. èmi kò bá wọn bí mo lé sí alẹ́sì mọ́gùn náà sọ mí. alẹ́sì mọ́gùn àkọọ́lẹ̀ ọ̀yà lóde alẹ́sì mọ́gùn. ẹ ṣeun. yes. mo dúpẹ́. Olúwa máa la fẹ́ máa gbọ́. Olúwa máa fẹ́ tẹ̀sán.